àtẹ̀wé máa ń ṣiṣẹ́ lára ẹ̀, àtẹ̀wé ò kì í ṣiṣẹ́ lára ẹ̀. Ẹ jọ́ torí ọlọ́run lọ́ba mi tó ń ṣe ìwọ̀, lọ́ba mi tó ń ṣe ìwọ̀, ẹ yí padà sí kí ni, ẹ yí padà bó ṣùgbà fún ọlọ́run. Ṣé lọ́run kàn tó pé ẹlòmíì òun kà fún pé ọlọ́run bá dẹ̀ fi àṣẹ sí, ọlọ́run bá fi àṣẹ sí, ẹlòmíì bá lọ wá agbọ̀nyẹ̀ kan sọ pé omi inú ẹ̀ dà sínú ike funfun. Ó wá kú bẹ́ẹ̀ ni fẹ́ jẹ́ ti omi èrì, omi èrì tó ń sẹ̀ ni o. Ṣé ọ̀pẹ tẹ́rì bá fẹ́ sẹ̀, ó ti di láti ọwọ́ alẹ́ lọ títí dìde aago mẹ́fà ìdájí. Báwo lọ ti fẹ́ aṣọ ọ̀nà méjìlél máa ń gbà fi gba omi èrì. Ìṣẹ́dà kéèyàn lọ gbé ike sí abẹ́ ewé téèyàn bá ní ewé ń ba kí àdìyàn kéèyàn gbé sórí sórí abẹ́ ẹ̀ pé ókè bó èrì yẹn bá ṣe ń ṣe sórí àmà kán sínú ike yẹn àbí kéèyàn gbé ike yẹn sí ìta gbangba báyìí. Tí wọ́n dọ́ dájú tó bá fẹ́ gbé ẹkọ máa rí pé tó rí bá sẹ̀ dáadáa ẹkọ máa rí pé inú kí omi dí ẹkọ ara ṣe sí àbí kó ṣeṣẹ́ tí ẹ̀ náà wálẹ̀ báyìí. So bí ẹ bá ṣe fẹ́ wá gbà yẹn wá dìbẹ́ ní ọ̀nà tẹ bá lè gbà fi gba omi rì í. Àmọ́ ẹ dá omi sí omi àgbọn sínú ike funfun, ẹ wá dá sínú ike funfun, ẹ wá gbé omi àgbọn yìí bọ́ síta. Tó yẹ pé ìtàn náà lè fẹ́ gbé sí àbí abẹ́ ẹ lè fẹ́ gbé sí ike tẹ bá ti fẹ́ fi rí gbà, ìfẹ́ lè fẹ́ gbé omi rì sínú ẹ̀. Ẹ wá gbé sí ìta mọ́jú, ẹ gbé síta ní tètè aago méjìlá, ẹ filẹ̀ tilẹ̀mọ̀ tí tẹ̀ bá ti wá mọ́ iná kọ̀ọ̀bá aago mẹ́fà, ẹ gbé wọnú ilé, ẹ wá gba àdúrà sí, ẹ gbàdúrà sí gidi gan ni o. Gbogbo ìṣòro yóò kó ti máa bá yín fà, ohun tí ẹ ti lélé tẹ́ ẹ bá, ẹ gbàdúrà sí dáadáa tẹ́ bá tí wọ́n gbàdúrà sí tán. Ẹ̀yin ohun tí wọ́n tàbí ń sáyé lẹ́sẹ̀ tẹ́ wọ́n tó gbàdúrà sí tán. Ẹ tọ́jú omi yìí sínú ilé, ọjọ́ mẹ́ta lẹ́fẹ́ fi lò, ẹ fẹ́ dà sínú omi ìwẹ̀ yín, tẹ́ bá ti wẹ̀ tán lálẹ́ tẹ́ bá fẹ́ sùn. Ẹ mọ ẹ bù ẹ bù díẹ̀, ẹ fi pa gbogbo ara yín, ẹ fi pa gbogbo ara yín pátá, ẹ sùn, ẹ lò ó fọjọ́ mẹ́ta tómi yẹn máa fi tán. Fiti yẹn mo kọ lẹ́yìn ọjọ́ kẹ, ẹ dẹ́bàárá ìgbọ́ fídíò yìí délé, ẹ padà wo ẹ wo fún fídíò náà péjì mi, àbí ẹ lọ wo ní TikTok tàbí YouTube. Tó tẹ bá ti wá pa ara délẹ̀ báyìí, ẹ sùn lẹ́ẹ̀kan náà. Omi yẹn àgbọn yàtọ̀ mi rí inú omi, inú omi àgbọn yẹn lẹ́fẹ́ pé síta lè rí fẹ́sẹ̀ sórí ẹ̀ o. Omi àgbọn yẹn lẹ́fẹ́ fẹ́sẹ̀ sórí ẹ̀, ẹ lọ sí tẹ̀fẹ́ yá gbàdúrà sí tẹ bá ti gbẹ̀rẹ̀ ilẹ̀ gbàdúrà sí. Ọmọ ìyá mi, ta ló mọ bí èrì ṣe ń sẹ̀, ta ló mọ bó ṣe ń, ta ló lè sọ pé òun lè sọ pé èrè yá máa sẹ̀ fún mi nísinsìnyí. Kò sẹ́ni tó nàṣẹ lọ́dọ̀ ọlọ́run ọba, bẹ́ẹ̀ kò sẹ́ni tó lè control ìgbésí ayé àfi ọlọ́run ọba. Gbogbo ogun kó ogun yóò kó tìyẹn máa fẹ́ gbàdúrà sí mi, ọlọ́run ọba abẹ ṣe ogun náà. Ẹ sì gbìyànjú, ẹjọ ẹ má fi àdúrà sílẹ̀, bí ẹ bá ṣe ń ṣe ìgbìyànjú sí ara yín, ẹ má fi àdúrà sílẹ̀ o. Mo fọ́ ọlọ́run ọba mo fi bẹ̀rẹ̀ ṣé ẹ bá ń ṣe ẹ̀mí lórí ọjọ́ mẹ́ta pẹ́lẹ́ ẹ̀mí lò, ẹ máa bọ́ọ̀ máa fi pa ara yín tán, máa fi pa wo ara láti fi délé ẹ̀ dẹ̀ sùn. Ní ẹ̀ tẹ́ bá ti wẹ̀ tán o tán lálẹ́, tẹ́ bá ti fẹ́ sùn ẹ̀ máa fi ẹ̀ fi pa ọgbà rẹ̀ fún 3 days. So omi àgbọn ẹ̀ máa tọ́jú ẹ̀ sí, omi àgbọn àti omi tó ṣe sí kíní yẹn ẹ̀ máa tọ́jú ẹ̀ sínú ilé ni o. Òun lè máa lọ fún 3 days o, kí ẹ fẹ́ lò tán àti wọn. Ẹ jẹ́ bá ń ṣe fídíò yìí, I love you guys. Ẹ jẹ́ bá ń subscribe sí YouTube mi, tẹ́ bá lè ti fọ́lọ̀ ní TikTok yìí náà, ẹ fọ́lọ̀ Facebook mi yìí náà, ẹ fọ́lọ̀ tẹ́ bá ti fọ́lọ̀ fẹ́ lọ máa ní new updates. Instagram náà wà ń bẹ̀, ẹ jọ̀ọ́, I love you guys.